kò sẹ́ni tó lè ṣe o èmi yóò dúpẹ́. Ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí àti mi àti orí má ní gbàgbé lọ́lọ́run máa ṣe fún wa lónìí. Orí tí ẹnikẹ́ni ò lè dá dúró lọ́lọ́run máa ṣe fún èmi àti ìrànlọ́wọ́ tí ò sí dá dúró, àánú tí ò sí dá dúró, ojúrere tí kò wọ́pọ̀, àṣeyọrí tí kò wọ́pọ̀, àlùyọ tí kò wọ́pọ̀, ìgbéga tí kò wọ́pọ̀, ìyanu tí kò wọ́pọ̀ nínú ìrìn ẹ̀dá láyé lọ́lọ́run máa ṣe fún mi, ló máa ṣe fún mi lọ́jọ́ òní. Á ṣe fún àwọn ọkọ wa, á ṣe fún àwọn ọmọ wa, á ṣe fún wa ní ìgbéyàwó wa, á ṣe fún wa ní iṣẹ́ wa, á ṣe fún wa ní ìpè wa, á ṣe fún wa ní iṣẹ́ ìránṣẹ́ wa, á ṣe fún wa ní ètò ìlera wa, á ṣe fún wa ní ètò ìṣúná wa, á ṣe fún wa ní gbogbo ìkórìtà ayé wa. Lójú gbogbo ẹnikẹ́ni tó ti rò pé ò lè jẹ́ nǹkan kan láyé, Ọlọ́run máa gbé èmi àti ẹ̀ga. Bẹ́ẹ̀ni, ibi gíga tó rò pa lè dé láyé, Ọlọ́run máa gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ni, àṣeyọrí tó rò pé a ò lè ṣe láyé, Ọlọ́run máa mú wa ṣe. Lójú gbogbo wọn kò ní ṣẹ́yìn wọn. Bí mo ṣe wí yẹn bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín.